tó nígbà tọrọ ní. ọba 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 tó nígbà tọrọ ní. Ọlọ́run dákun má gbàgbà lọ́wọ́ ọba tó nígbà tọrọ ní. A'udhu billahi minash shaitanir rajim. Bismillahir rahmanir rahim. Allahumma salli wa sallim wa barik ala tarjuman lisan al-kidam sallallahu alayhi anuri sari as-sirat al-mustaqim sayyidina wa habibina wa maulana Muhammadin sallallahu alayhi wa sallam. Allahumma salli wa sallim alayhi wa ala alihi Amin. wa ashabihi Amin. wa azwajihi wa ansarihi Amin. wa surriyatihi wa ikhwanihi minan nabiyyin Amin. wa siddiqina wa shuhada wa salihin Allahumma amin. wa man ittabi'ahum minal awwalina wal akhirin. Amin. Allahumma ij'al salatana alayhi miftahan Amin. وافتح لنا بها حجاب الإقبال يا رب العالمين. Amin. آمين يا مجيب الدعوات. Amin. lẹ́yìn kíkí Ọlọ́run atọrọ ìkẹ́ ìgẹ̀ fún aṣíwájú ayé àtọ̀run Ànábì wa Muhammad. Sallallahu alayhi wa sallam. ẹ̀já yòǹbó àná Muhammad adájú báyìí lọ ní. Sallallahu alayhi wa sallam. Ọlọ́run lékún ìkẹ́ Ànábì lékún ìgẹ̀ Ànábì. Amin. gbogbo àwọn àfáà wa àgbààgbà tí wọ́n ti lọ Olúwa lékún kẹ́lékún gẹ̀ wọn. Amin. bàbá wa al-Mufti al-Kabir Asheikh Kamaluddin al-Adabi. Radiyallahu anhu. bàbá wa Sahibul Wilayatil Kubra Asheikh Adam Abdullah al-Alori. Radiyallahu ta'ala ọlọ́run bá anhu. lékún kẹ́lékún gẹ̀ wọn. Amin. bàbá Ọlọ́run gbọ́. Radiyallahu anhu. bàbá Olúwabí bàbá wa àgbà Al-Arifa Sọmọdáni bàbá Ṣeyẹ. Radiyallahu bàbá wa ta'ala tìbí anhu. dire fi kárí gbogbo àgbàlagbà Olúwa lékún kẹ́ wọn. Amin. bàbá wa Asheikh Habibullah Adam al-Alori. Olúwa bá gùn wọ́n lẹ́mìí. Amin. fún wọn ní àlàáfíà ara. Amin. jẹ́ ká jẹ àlùbáríkà wọn pẹ́. bismillah hawla wala quwwata. Illa billahil azim. mo kí ìjókòólẹ̀ àwọn àgbàlagbà ní ìkàlẹ̀. Qadiru rijali ladar rijali azimun la nazilu ya'rifu qadirahum wala imun. ìkí tí àwọn àgbàlagbà yóò ṣe má kí wọn kì í ṣẹni téèyàn gbọdọ̀ fojú rénà wọn. ní tí ó sì fà á òun ni wípé gbogbo ẹni tó bá rìnrìn àjò gíga rí láyé tó bá rí ẹgbẹ́ rẹ̀ kan tàbí ẹni tó wà níwájú ẹ̀ kan tó wà lókè kò dìgbà tí wọ́n bá ṣe ń ṣàlàyé ní tójú rí kíyàn tó débi gíga kó tó mọ̀. Qadiru rijali ladar rijali azimun. ẹni tí ó mọ iyì ẹni tó tóbi lẹni tóun náà bá tóbi tàbí tí ń bá rìnrìn kóun fẹ́ tóbi. La nasilu ya'rifu ẹni qadira. lánàá sílùú yára rí La fún. nasilu ya'rifu qadirahum wala imun. La nasilu ya'rifu qadirahum wala imun. ẹni tí wọ́n bá sọ fún pé ẹnìkan tóbi tó wá ní mélòó náà ló fi ga wọ́n lẹ́nìkan tóbi Onímélòó ló fi ga ó gan. wá ń béèrè wípé mélòó náà ló fi ga ṣójú bí tó wà yẹn náà lọ ni ẹ béèrè lọ́wọ́ òun fún ara ẹ̀ pé gbogbo eré tí wọ́n náà sá láyé ń bò ní wọ́n dé. La nasilu ya'rifu qadirahum wala imun. gbogbo àwọn tí wọ́n jókòó yìí àwọn tí wọ́n wà ní fíìdì pọ̀ Wallahi. ìwọ̀nba àwọn èèyàn táwọn èèyàn rí yẹn àwọn tí wọ́n láṣeyọrí ni. Qadiru rijali ladar rijali azimun. mo kí bàbá wa Anasiri Qadiru rijali. gbogbo àwọn àgbàlagbà níkàlẹ̀ ni mo kí. Qadiru bàbá wa rijali. ọ̀pẹ́ ní olúwa kó jẹ́ ká rí wọn pé. Qadiru rijali. bàbá wa ní Markaz bàbá wa Qadiru Sheikh rijali. Abdulhamid mo kí wọn mo kí gbogbo àwọn àgbàlagbà wọlá sábà àsìkò ni mo wá padà sọ́dọ̀ bàbá wa Sheikh Komarudeen Sugar. Qadiru rijali. mo kí yín púpọ̀. Ladar rijali Jẹ́rìí tí azimun. èmi kàn fẹ́ kí kálukú mú ní ara yín tí mo fẹ́ ẹ̀kọ́ tí mo rí lára wọn
tí mo fẹ́ ká mú ni wípé ayé kì í kíyàn pẹ̀lú tí wọn ò mọ̀ pẹ̀lú yàn. ayé kì í máa ń kíyàn pẹ̀lú tí wọn ò mọ̀ pẹ̀lú yàn. mo kí wọlé àwọn àgbàlagbà. ayé. bàbá wa má fowó ra dé. Qadiru rijali. ahlan wa sahlan wa marhaban. Lada rijali azimu. La nazilu ya arifu qadirahum waleimu. La nazilu ya arifu qadirahum waleim. gbogbo ẹni Ọlọ́run bá kí èèyàn gbọ́dọ̀ má kí. Qadiru rijali. torí bí bábòsí bá wà ń bẹ̀ tàbí tíjà bá wà ń bẹ̀ ká parí ẹ̀. Qadiru rijali. bí a bá ń sọ̀rọ̀ lọ́wọ́ tẹ́nìkan á wọlé ó jẹ́ lálẹ́ kùránì tó wá níbi kùránì bá ń sọ̀rọ̀ lọ́wọ́ wọn ò gbọ́dọ̀ tún máa kíyàn kankan mọ́. ó ti ní. Qadiru rijali. ó ti lábòsí nínú Ó ní. Lada rijali azimu. La nazilu ya arifu qadirahum waleim. in tí mo fẹ́ ká mú lára bàbá wa àṣehù Kọ́mọrùdíìnì ṣúgà. Adamallahu wa Ó ní yatahu. gbogbo ń téèyàn bá ní tí kò bá fún yàn ayé ò ní fi kíyàn. gbogbo ń téèyàn bá ní tí kò bá ti jẹ́kẹ́ lómi ò jàǹfààní rẹ̀ ayé ò ní fi kíyàn. tí a bá sọ pé ẹnìkan ní bàbá ṣe Adam. Rahimahullahu ta'ala. níta ti jẹ gbèsè ká máa kí wọn ni wípé àwọn ni Rasulul ilmi wọ́n dẹ̀ jíṣẹ́ yẹn fún gbogbo ayé. tó o bá kéwú lọ́dọ̀ wọn ṣe bí wàá ké síra wọn. téèyàn mọ̀ máa gbọ́n tí bá wí ni kò wí ṣé tí èèyàn bá wà láyé tó bá ní mímọ̀ tó bá ju ti bàbá ṣe Adam lọ tí ò bá kọ́yàn àwọn èèyàn ò lè dìtẹ́ẹ̀tì ipò mọ̀ bí àwọn bá wá lóyún àṣírí tí ń bá ń jẹ́ káwọn èèyàn tó fi kí ọ ó dijọ́ tó bá kọ́ àwọn èèyàn tó bá ṣàǹfààní nínú ẹ̀. Innal makaida sawfa tuliku alaha. bàbá wa àgbà ṣe rí ní tí ẹ jẹ́ kí ayé ó mọ̀ ní wípé èmi ní bìlífù nínú orúkọ Ọlọ́run mo dẹ̀ mọ̀ èyí tó ń jẹ́ nígbà tẹ wá pè fúnra ara yín ẹ wá ya dánìkan jẹ ẹ wá polongo ẹ̀ fáyé ẹ wá gbọ́ àǹfààní lẹ fẹ́ ṣe fáwọn èèyàn wípé kó má jẹ́ mi nìkan ni máa jàǹfààní kínní yìí àwọn èèyàn náà wá jàǹfààní ẹ̀ níbi wípé nítorí pé yín náà fẹ́ káwọn èèyàn jàǹfààní ẹ̀yẹn náà Ọlọ́run wá fẹ́ yín náà ní mọ̀kọ́ ọmọ ó promote yín ẹ̀yin náà wá ń ga sí i nítorí pé ṣe rí gbogbo ẹni tó bá di ọwọ́ rẹ̀ pé ní tó wà lọ́wọ́ mi ò ní bọ́ sọ́wọ́ ẹlòmíì ìmí ò dẹ̀ ní wọnú ọwọ́ náà. Innal makaida sawfa tuliku alaha. Fallahu yubtilu sayahum wa yubaddidu. Fallahu yubtilu sayahum wa yubaddidu. sẹ́rí gbogbo ẹni àwọn àfáà gbogbo ẹni tó máa morúkọ lọ́run tí ń bá ń jẹ́ tí ò bá bun ẹlòmíì mo sọ níjẹ̀ta mo ní ọ̀pọ̀lọpọ̀ àwọn àfáà tó já sí wípé orúkọ Ọlọ́run tó wà lọ́wọ́ wọn tí ń jẹ́ wọn ò fẹ́ nìkan wọn ló dijọ́ táwọn ọmọ àwọn tọ́wọ́ wọn bá tẹ́tí káwọn tó fún wọn ṣùgbọ́n wọn ò mọ̀ pé nínú kádàrá ọmọ ò ní dàgbà bá wọn wọn wá tọ́jú ẹ̀ gbogbo ohun tí wọ́n kó tójú orúkọ Ọlọ́run yẹn wọ́n tọ́jú ẹ̀ wọ́n wá ń fáwọn èèyàn ní àṣẹ èrí méjì ní àṣírí wà àṣẹ ìrí wà wọ́n wá ń fáwọn èèyàn ní àṣẹ ìrí wọ́n wá tọ́jú àṣírí pamọ́ ṣùgbọ́n níjọ́ tí wọ́n kú tí wọn ò jogún kí ni ẹ fáwọn ọmọ wọn àwọn tí wọ́n bá àwọn bàbá wọn lò gbà àṣẹ ìrí tí wọ́n kó fún wọn náà ni wọ́n dá padà fọ́mọ wọn. Innal makaida sawfa tuliku alaha. Fallahu yubtilu sayahum wa yubaddidu. Fallahu yubtilu sayahum wa yubaddidu. Wallahu yajzi. ẹlòmíín lọ opportunity wọ́n ní kó méèyàn wá ní Cairo wọ́n ní kó mú wá ní Saudi ó ní òun ò tí ì lọ́mọ tó tó lé kéwú lọ ó dẹ̀ ní àwọn èèyàn lára tó yẹ kó fún kò wá fún wọn ó wá waste slot yẹn nígbà tọ́lọ́run wá fẹ́ mú òun ò sí láyé nígbà tọ́mọ ẹ̀ nídìí ká ló bá fẹ́ ni tó wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ ńjọ́ náà lọ́hùn ó possible kó jẹ́ pé òun ló máa fọmọ tiẹ̀ padà. Wallahu yajzi kulla abdin ma nawa. Allahu yajzi Allahu yajzi kulla abdin ma nawa. Faniwi sa'adata. faniwi sa'adata. Faniwi sa'adata. Lili jami'i satasiadu. Faniwi sa'adata. Lili jami'i satasiadu. Ìjọ òjẹ́ lomi ọ̀rọ̀ náà lọ́la níyàn níparí ọ̀rọ̀ ní Olúwa ní innallaha la yugayyiru ma biqawmin hatta yugayyiru ma
بأنفسهم بعد الاستعاذة والبسملة إن الله لا يغير ما بقوم حتى يغيروا ما بأنفسهم. sórí àìkú olójú kan rẹ ó ṣeéṣe kó jẹ́ pé àníyàn tó ní ni ò jẹ́ òde bẹ́ẹ̀. إن الله. mo sọ fún nǹkan jọ ni mo ní máa gbọ́ àníyàn a máa túnṣe ẹ̀dá ṣe àníyàn a máa baṣẹ́ ẹ̀dá jẹ́. إن الله. torí ojú kan tó wà tó kú olójú kan yẹn ó yẹ kó yẹra ẹ wò ó pọ́sibù kó jẹ́ pé nítorí pé inú ẹ kì í dùn sáwọn tí wọ́n bá wà lókè ó pọ́sibù kó jẹ́ pé ìfi ọwọ́ dí gàgá àwọn tí wọ́n ń bọ̀ lẹ́yìn pé wọ́n gbọ́dọ̀ déwájú ṣé ẹ mọ̀ wípé ẹni tó bá dúró lọ́nà tó lẹ́nìkan ò ní kọjá òun náà ò ní kọjá tó wà yẹn torí bá kú ẹlòmíì á lọ. إن الله àròbá ni. لا يغير ما بقوم حتى يغيروا ما بأنفسهم. àníyàn tẹ́yìn ní wípé mo fẹ́ kí gbogbo ayé ó ṣàǹfààní ni ò jẹ́ kẹ́yìn náà wà lójú kan lọ́lọ́run fi promote ẹ̀yìn náà kọjá bí tẹ́ lérò. إن الله ní tó bá wà lọ́wọ́ tiẹ̀ náà má gbé pamọ́ jẹ́ káwọn èèyàn mo bọ̀ jẹ́ káwọn èèyàn jàǹfààní tó wà lọ́wọ́ ẹ̀ nítorí ìjàǹfààní tó wà lọ́wọ́ ẹ̀ yẹn kò ní jẹ́ kí wọ́n náà wà lójú kan. bàbá wa Shehu Sugar bàbá ṣe ṣúgà nínú àdúrà tẹ́mi máa ń ṣe púpọ̀ bàbá máa ń sọ̀sẹ̀ púpọ̀. máa ń ṣe fúnra mi a máa ṣe fúnra. mo máa dẹ̀ ń ṣe fẹ́ ni tí mo bá nífẹ̀ẹ́. a máa ṣe fún ọ. ó ní wípé ọba tó ní ìgbà àtọrọ ni àtọrọ ni. ọba tó ní ìgbà àtọrọ ni àtọ̀rọ̀ ni. ṣẹ́rí kò sí ní tó kọ ọlọ́run pẹ́ nìkan lò lánàá Rárá. ayé yìí dẹ̀ yàgò fẹ́ ẹlẹ́sìn àná Wọ́n kì í kí ẹlẹ́sìn àná. wọ́n kì í kẹ́lẹ́ ká sọ wípé àwọn náà ti lo mọ́tò rí wọn ni àṣọ wà lọ́wọ́ ẹ lónìí Kò sí àwọn náà mọ́. ti lo gbàrí wọn ni ẹ ti lórí náà ni ọlọ́run dákun máa gbàgbà lọ́wọ́ yín ọba tó ní ìgbà á. àwọn onílù yìí dà àtọ̀rọ̀ ní ọba tó ní ìgbà àtọrọ ni. ọba tó ní ìgbà àtọrọ ni. ọba tó ní ìgbà àtọ̀rọ̀ ni. ọlọ́run dákun má gàgà lọ́wọ́ yín ọba tó ní. ìgbà àtọ̀rọ̀ ni. ọba tó ní ìgbà àtọ̀rọ̀ ni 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 ọlọ́run dákun má gbàgbà lọ́wọ́ ọba tó ní ìgbà àtọ̀rọ̀ ni ọba tó ní ìgbà ọba tó ní ìgbà ọba tó ní ìgbà àtọ̀rọ̀ ni dákun má gbàgbà lọ́wọ́. ẹni oríire tọba tẹ́tí ẹ ẹni oríire tọba tẹ́tí ẹ Olúwa dákun mọ́ ká lọ́dọ̀ ẹ ọba tó ní ìgbà àtọ̀rọ̀ ni ọba tó ní ìgbà àgbáyé Sugar ẹni oríire tọba tẹ́tí ẹ Ọlọ́run dákun mọ́ ká lọ́dọ̀ ẹ ọba tó ní ìgbà.